Orin Dafidi orí 5. Fi etí sí ọ̀rọ̀ mi, Olúwa, kíyèsí àròyé mi. Fi etí sí ohùn ẹkún mi, ọba mi àti Ọlọ́run mi. Nítorí pé ọ̀dọ̀ rẹ lèmi yóò máa gbàdúrà sí. Ohùn mi nìwọ ó gbọ́ ní òwúrọ̀, Olúwa. Ní òwúrọ̀ lèmi ó gbàdúrà mi sí ọ, èmi ó sì máa wòkè. Nítorí tí ìwọ kì í ṣe Ọlọ́run tí ń ṣe inú dídùn sí ìwà búburú, bẹ́ẹ̀ ni ibi kò lè bá ọ gbé. Àwọn agbéraga kì yóò lè dúró níwájú rẹ. Ìwọ kórìíra gbogbo àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Ìwọ ó pa àwọn tí ń ṣe èké run. Olúwa yóò kórìíra àwọn ẹni ẹ̀jẹ̀ àti ẹni ẹ̀tàn. Ṣùgbọ́n bí ó ṣe ti èmi yóò wá sínú ilé rẹ nípa ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ. Tọ̀wọ̀tọ̀wọ̀ sí ọ ni èmi ó tẹríba sí ìhà tẹ́ḿpìlì mímọ́ rẹ. Tọ́ mi, Olúwa, nínú òdodo rẹ, nítorí àwọn ọ̀tá mi. Mú ọ̀nà rẹ tọ̀ tààrà níwájú mi, nítorí tí òtítọ́ kan kò sí ní ẹnu ẹnikẹ́ni wọn. Ìparun ni ó wà nínú wọn, isà òkú tí ó yanu sílẹ̀ ní ọ̀fun wọn. Ahọ́n wọn ni wọ́n fi ń pọ́nni. Ìwọ dá wọn lẹ́bi, Ọlọ́run, kí wọn kí ó ti ipa ìmọ̀ ara wọn ṣubú. Já wọn kúrò nítorí ọ̀pọ̀lọpọ̀ ìrékọjá wọn, nítorí tí wọ́n ti ṣọ̀tẹ̀ sí ọ. Nígbà náà ni gbogbo àwọn tí ń gbẹ́kẹ̀lé ọ yóò yọ̀. Láí wọn ó máa hó fún ayọ̀, nítorí tí ìwọ dáàbò bò wọ́n, àti àwọn tí ó fẹ́ orúkọ rẹ pẹ̀lú yóò máa yọ̀ nínú rẹ. Nítorí ìwọ, Olúwa, ni yóò bùkún fún olódodo. Ojú rere nìwọ ó fi yíká bí asà.